إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار نيتي أدوقف الله أشي الصلاة فن النبوى محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للحال العالمين النبي تي أبدي بكل ما جاء إكا أتيانو فنقبو وقلعي كي أصلاتنا مباما أرأي للنبي أتيانو صحابة أتي وقوة وينتي وباتلي لنا وجشل محمد صلى الله عليه وسلم titi yo fi ma di ojo ibende alqiyam leina atuba si alaye lo leni gege bi ishiwa ni lo ojo ini o je se pe tori awon ojo albaraka ti anu lowo awon ojo re tan lo lowo àwọn ọjọ́ yọ ìsúnmọ́ ọlọ́run ọba wa subhanahu wa ta'ala láwọn ọjọ́ tá a fi máa ń wá ojúrere ọlọ́run òun náà ni àwọn ọjọ́ tá ń lò lọ́wọ́ yìí ẹ̀rí pẹ̀lú àwọn ọjọ́ yìí àwọn ẹ̀kọ́ tó yẹ kí a fi bá ọjọ́ náà lò òun náà ni àwọn tí a gbìyànjú láti máa ṣe àlàyé fúnra wa ṣùgbọ́n máa wá sọ tìní ìlọ́nà rè ọ̀rọ̀ tí ìṣe tọ́lọ́run ọ̀rọ̀ tí ìṣe tànàbì ọ̀rọ̀ ìfẹ́ inú tí máa ń kú bá fún oníwà sí ọlọ́ndàkùn mọ́jú tẹnu ti wà jáde ọ̀rọ̀ kárími ọ̀rọ̀ ìjọra ẹni lójú ọ̀rọ̀ ìgbéraga ọlọ́mọṣẹ́ àgbèjìrà sí ẹnu wa gbogbo àwa jẹmọ́ náà tá a sì máa gbọ́ wa ọlọ́run wá sànú àwa náà ọlọ́run sọ wá kú níbi àsìgbọ́ ọlọ́run sọ wá kú níbi ìfẹ̀mí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹ̀mí àfojúdi ẹ̀mí ìgbéraga ẹ̀mí kárími ẹ̀mí ìjọra ẹni lójú ọlọ́mọṣẹ́ àsọjọ́ máa náà kú òní fún ẹ̀ èso kọ́lọ́kú fún àwa ní àsọyé kó wá fún jàmá náà ní àgbọ́yé kó sọ àwa kú níbi àsìsọ kó sì sọ jàmá náà kú níbi àsìgbọ́ ọ̀la alukur'an kẹrí ẹni tí a máa lọ lẹ́yìn òun náà ni àwọn tó ní ṣe pẹ̀lú ẹran iléyà àwọn tó ní ṣe pẹ̀lú ẹran iléyà ẹ̀rí ẹran iléyà wa kurban
نتقرب به إلى الله سبحانه وتعالى إشيكن تيافي في سماء الله سبحانه وتعالى نيشي تشيبي بوبو مسلمي ودودو أنا نيكو ما شيوجوكو لوري أورو أفي قائرا إليا تريبي إشياء لجنة إشياء أشيغوريني iṣẹ́ tá a dẹ̀ gbọ́dọ̀ gbìyànjú bá ti ń pàkíyèsí wá ń gbogbo bá ká má jẹ́ kó di áádà má wa lọ́wọ́ ẹja jẹ́ kó sì mọ rìmíìnì gẹ́gẹ́ bí ìbáàdà ẹ má jẹ́ àkànṣọ́ di iṣẹ́ ẹ má jẹ́ àkànṣọ́ di àṣà ẹ má jẹ́ àkànṣọ́ di tárò pé ó yẹ kán ti mọ̀ pé mi ò gbọ́dọ̀ mọ́ pẹran lọ́dún ọdún là tá a bá ti ń jẹ́ kó mọ rí báyẹn jọ mọ́ mùsùlùmí ọlọ́run kó foríjì wa o nkan ni o pada fe dabi pe adanu ise niyan asa niyan aki wa ni lada ise asa ki sise lada anigba lada nu e olodum mo si je asise olori lasan so a gbodo gbeyanju pe ko si ma remain gege bi ibada eyi o ni o ja lesan ko si ma remain gege bi ibada iyo na ni o ja ni lada olorun ba wa subhanahu wa ta'ala o si so fun wa nu alquran olwa ni la yana allaha luhumha wala dima'uha walakin yana al-muttaqwa minkum olwa ni la yana allaha luhumha ala le ran le aye ba pa te kun tan te yo ige te yo saki te yo edo te yo mudumudu tẹ́yìn yọ àmọ́ tẹ́yìn yọ gbogbo déyìn ọmọ yọ lára ẹran olùwànilẹ́yìn ẹ̀ náà lọ́wọ́ àlọ́kọ̀ òmù ha gbogbo ẹran yẹn kò sí ìtò gbèmí ọlọ́wọ́ bá nù ẹ̀ wà ládìmá òhà ẹ wá pa ẹran yín ẹ̀jẹ̀ ẹran ni wá pọ̀ ẹ̀jẹ̀ pọ̀ dáadáa lára rẹ̀ ọlọ́ni wà ládìmá òhà ẹ̀jẹ̀ rẹ̀ pọ̀ ni ẹ̀jẹ̀ rẹ̀ kéré ni kò sí tẹ́mi ọlọ́run fẹ́ fi ẹ̀jẹ̀ ẹran sí wọ́n yìí sọ bá mujẹ mujẹ wọ́n á kí ya náà ló wù takọ̀wá mi nǹkan aláàni tó kankan mi ń bí ẹran tẹ́ fẹ́ pa ọ ni pé atakọ̀wá ìbẹ̀rù èmi ọgbọ́n wo lẹ fi pẹ́ran láfi ń pàkíyèsí ara wa gbogbo gbà ọlọ́mọṣẹ́ àti orúurú ọ̀wá lọ́mọ ọlọ́run tí ó sì já gbọ́ra wa yé ẹ̀mí ìtọ́ ọlọ́run kò lè já fi pẹ́ran ẹran rẹ tóbi yóò jẹ́ mi ìtọ́ ọlọ́run ẹran rẹ ló kéré jù yóò jẹ́ mi ìtọ́ ọlọ́run ṣẹ́rí tó bá ti ń jẹ́ mi ìtọ́ ọlọ́run ẹran tóbi ẹran kéré secondary ni ó padà mọ jẹ́ àgbàláda kódà bẹ́ẹ̀mí bá jẹ́ tọ́ ọlọ́run bẹ́ẹ̀ rẹ bá kéré ẹnìkan ẹran tí ẹ wá tóbi ju gbogbo àdúgbò àmẹ́mí rẹ̀ jẹ́ tọ́ ọlọ́run bó bá dálì kìámọ̀ bẹ́ẹ̀ rẹ ti tóbi tóun ìyá ni ó tó fi jẹ́jọ́ gbé dálì kìámọ̀ ìwọ títí ẹ kéré ó lè jẹ́ sábà bí àlìjẹ́ náà ti ẹnu torí ibi tá a ṣe gbọ́dọ̀ mọ́ múra sí àwọn ṣe olóore yìí báyìí ni pé ewu gan ní pàtó làá ṣe síwájú ọgbọ́n láfi gba lada àmọ́ ìgbà bí mo ń bẹ èèyàn lè lọ lérò lọ́dọ̀ ara tiẹ̀ pé ìrònú tí mo tiẹ̀ mọ́ ń kí tí mo mọ́ ń mójútó yìí tí ìrún jan mọ́wò tí ìwé òfélì rẹ̀ rí báyìí ọmọ àlùjẹ́ náà ni mi ṣe rí yìí èèyàn lọ fọkàn síbẹ̀ ó sì ṣe pé gbogbo ọ̀run tó ń kí ọkọ̀ tí ẹ̀jọ́ náà lójú kankan ọlọ́run ò ní sí nǹkan ó lè jẹ́ bóyá ọkàn kọjá lọ tiẹ̀ lọ́kàn rí tí báyìí jábọ́ lápò ẹnìkan bóyá àfáà kan bóyá bàbá kan ìwọ́ sì ń bá ọ sì bẹ̀rẹ̀ ọ sì bá wọn mú báyìí pé bàbá báyìí ròyìn rèé bàbá ń sì ṣàdúrà fún àbí kò tiẹ̀ ṣàdúrà fún ó lè jẹ́ ẹnu tó ṣẹnu téèyàn fi ránlẹ̀ jẹ́ náà ọlọ́run bá sọ àánú ọ̀gbọ̀n ta sọ jẹ́ pé gbogbo iṣẹ́ tó bá ti pè ní iṣẹ́ àlìjẹ́ náà mọ́ fojú kéré kankan nú ẹ̀ ọ ń kọjá lọ ọrin tó lè ṣàwọn èèyàn ní ṣùtá lójú ọ̀nà anábì ní sàárà lọ sí mú kú lójú ọ̀nà ó lè dàlù kí á mà pé gbogbo sí àdé rẹ tó bá wo gbogbo ẹ ìtọ́lọ́wọ́ kọ̀ sí dààmú lára ni pé ajọ́ kan bẹ ìwọ lọ yọ nǹkan báyìí kó lójú ọ̀nà yìí náà lọ fi dọ́mọ àdìjẹ́ náà ṣé ló jẹ́ pé ìgbésí ayé wa ìbẹ̀rù ọlọ́run la gbọ́dọ̀ fi lù ú ìsìn ọlọ́run láti gbọ́dọ̀ máa fi ṣe ọlọ́run bá ṣàṣe ní ìrọ̀rùn fún ẹnìkankan ẹ wá ní ẹran léyà islam ẹ̀sìn wa ẹ̀sìn ìmọ̀ ni ẹlòmíì bẹ́ẹ̀ nu mùsùlùmí òun náà mọ̀ pa afẹ́ pẹran ni ẹ̀yẹ́ gbé lọ́wọ́ rẹ̀ wíwá
ẹran tá a mọ ń pa wọn kí lè rí rẹ ẹ̀rí wo ló ní ká mọ pẹran arábí ta ti ń sọ iléyà di àádá tá a jẹ kó sì mọ rìmẹ́ẹ̀nì gẹ́gẹ́ bí ibàdà tí olùmí kan sá mọ̀ pé ni apá náà ni gbogbo èèyàn ẹran lèmi náà ṣe kínú lèmi náà láti mí so ó ti dàbí àádá ọ rí níjọsìn ló sheikh nal alama almujaddid muhammad ibn abd alwahhab alayhi rahmatullah inu tira wa al-usul thalatha iwa wa fa bere ani ilam rahimakallah anna wajib alayna ta'allum arba al-masail al-ula al-ilm wa huwa ma'rifatullah wa ma'rifatu nabiyyi wa ma'rifatu al-islam bil adilla ala wa ka bere ka dora ya ta gboro koko ma awa la koko nu ni al-ilm ke yo lo ni ma owa ni ma ye ona beta ni ma'rifatullah qama olon wa ma'rifatu nabiyyi kama nabi wa ma'rifatu dinil islam qasi lore ma islam bil adilla islam ta ba fe se kama ma pelu eri ni o nti ko ba muslimi re o nti ko ba ni pe islam ta la nse odo lori ma ta ba ni awon kan ko wa lomo lo awon kan gba wa lomo lo wallahi adanwo to ba wa ni adanwo imo ta ni lori esin wa ogoro kan se islam ni ko ye won ti a si ri nti o ba ye yan irorun bayi na fi le gba lowo eyan nigba ti o si ye yan in to le defend in to gbe dani to le defend so njo ti eni ti o ba confuse re o ba de irorun ni o confuse re yo daru wa loju ni tori ko o ni kankan lowo tele tele iyen ni ogoro awon oro ko oro se nsare ni bi joko nle yoruba wa yi tori pe ogoro islam o tan se elomi koda iru tori tan ki o eyen kan pe elomi jo pe ah ari pe mo kirun gan o but ah yawo lo ni a mo kirun ko mo koda elomi nbe ona lo sa lu sunna to nirun gan ayo eko e be lowo re pe kilo de ta fi nirun gan ah awon afa sunna mo nirun gan ni eri ko nfa eri ko wo biyan ti mo se islam ko niyan islam gbọdọ mọ bẹ pẹlú pé kí lè rí ọrọ báyìí kí lè rí ọrọ báyìí ẹrí yẹn ni yóò mọ direct wa tẹni tá a bá ti ní ẹrí lórí islam wàláyé tá a bá dì mú nínú ẹ̀yìn rọrùn náà lè gbá kò lọ́wọ́ wa ẹ wo nísìnyí àwọn mùsùlùmí sunkún wọn kó wa lọ́mọ lọ ìdí náà sì ń kó wa lọ́mọ lọ ní bẹ́ẹ̀ lọ orú àwọn ọmọ wo náà ń kó lọ ẹ lọ́mọ wo àwọn ọmọ bá náà kọ́ ni kọ́ kó wa lọ́mọ àwọn ọmọ náà ta bá ń sọ̀rọ̀ ọmọ kìí sáwọn kéèké láti sọ́wọ́ àwọn ìyá mi náà ìyá lé ìyàwó lé ẹmọdélò mi náà ṣe islam yóò lóun kírun yóò tún lọ́bù mí irú wọn ẹ pé wọ́n jòkó wọn mọ̀ kankan pa islam ṣé ẹyin afá àtàkùn yóò ẹyin afá ilẹ̀ yorùbá iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ti kó àwọn èèyàn lẹ́sìn islam òun ló yẹ kẹ́ ẹ mójútó àmọ́kọ́lọ́ kó sànù wa àwọn afá àti wà ilẹ̀ yorùbá bí wọ́n ṣe fi islam jẹun òun náà wá pàkíní iṣẹ́ tẹ bá dé tẹ́lẹ̀ mi ṣe khidma fún islam khidma ni yọwó ni ijó tí ò bá ti yọwó mọ kò ní ṣiṣẹ́ mọ́ so ẹjẹ́ ó jẹ́ pé tí ó mọ kàn wá ó ní ká mọ kọ́ àwọn èèyàn ní islam pẹ̀lú ẹ̀rí lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan ẹ̀rí ni wọ́n máa rí dìmú ijó tí rújú kan bá tiẹ̀ fẹ́ dé ijó tátẹ́gùn kan bá tiẹ̀ fẹ́ fẹ́ ijó tí ìjì kan bá tiẹ̀ fẹ́ gbé wọn lọ tán bá ti rántí ẹ̀rí wọ́n ṣe kí ni wọ́n dúró amẹ́dún àwò wá wọ́n kó wa lọ́mọlọ́ àwa fẹ́ wọ́n náà àbáyọ tẹ́ mọ̀ náà àbáyọ táyì lóbi tó lọ introduce ẹni ìlú náà wọ́n mọ̀ wá rí náà ń jó ń bẹ̀ ẹ jẹ́ káwa náà mọ̀ lù bẹ̀m̀bẹ́ táwa náà bá ti ń jó wọn ní ṣe kí nù wọn à nílè kó wa lọ́mọlọ́ aláyà àti ìwà ṣokúṣẹ́ bí ìgbà tá a fẹ́ mọ̀ fi ìtọ̀ a fẹ́ mọ̀ fi fọ ìgbẹ́ ìranù náà sí méjèèjì ẹ̀gbẹ́ náà méjèèjì òsì dáadáanu méjèèjì ẹ̀ ń fi ìtọ̀ fọ ìgbẹ́ kò sọ́nà mẹ́ kódà ọ̀nà tún wá burú ọ̀nà ìjó náà fi kó wa lọ́mọlọ́ ẹ jẹ́ káwọn náà mọ̀ ṣe kí ni káwọn náà mọ̀ jó ìjó burú ìdí tíjó ní ṣe burú ni pé táwọn ọmọ wa bá lọ bí wọ́n ti ń jó táwa náà sì ti introduce ìjó àwọn ọmọ wo wo ojú tiwa bó ló ti rí ayé ẹ̀kọ́ ni tá máa wo ojú tiwa òkè àwọn dáàdì wa náà wọ́n mọ̀ jó yẹn jó wọ́n kàn tún lọ́dọ̀ àwọn tọ̀hún náà ni wọ́n kọ́ rí irinṣẹ́ ìjó tó wọ́n kọ́ lọ lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan náà
irinṣẹ́ ẹjú ọ̀tọ̀ ní piano pẹ̀ẹ̀pẹ̀ẹ̀ ọ̀tọ̀ ní jíndú báwọ̀ ọ̀tọ̀ ní jans ọ̀tọ̀ ní ìlú ọ̀tọ̀ ní gbogbo ẹ̀ àmọ́ ọkọ̀ wò pé ìntàkọ́kọ́ fi sẹ́ẹ̀tì ilé ìntàfẹ́ máa fi kọrin àti jó lásán pé ó tó lu mọ́ṣáláṣí ilé kan wọ́n á kọ́ pé yes this is serious pé àánú ráì káwọn ilé mi ní business ìjó gangan wá bẹ̀rẹ̀ wá rí tán lu àlùjọ gidi ẹ ṣé gbogbo ẹni wá náà mọ lórí social media tí wọ́n jó ijó tààrà ẹ̀kọ́ táwọn ni wá bá rí pé ijó ìjókòó nìkan ṣe comparison pé ijó àwọn eléyìí ó strong ó dẹ̀ wà ó fún yàn ní entertainment ju ijó táwọn bàbá wọn lọ ijó àwọn eléyìí entertain wa àwọn bàbá náà wọ́n mọ ijó but ijó wọn yóò ọmọ ni ó tún làbí òtún ní lọ àti ìwà solution ṣẹlọ náà àbáyọ tí wọn ń kó wa lọmọ lọ ọ̀nà àbáyọ tí báwọn ọmọ ń fi islam lẹ̀ ó ní báwọn ọmọ wa tá à ń rè àfi ẹ̀sìn kan ní pẹ̀lú ìmọ̀ ajẹ́kẹ́sì yẹn mọ dàbí áádà lọ́dọ̀ wọn wọn kàn ń dàgbà pé wẹ́ẹ́l inú islam náà bí wa sí ni wọn mọ ẹ̀rí tó wà lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú islam ẹran léa ẹ̀rí wò gan ló wà lórí ẹ̀ ǹjẹ́ àyà ń bẹ lórí ẹ̀ àbí kò sí àyà àrí àyà láti inú alukur'an tó júwe ẹran léa fún wa sura kan bẹ inú alukur'an suratul kawthar ọlọ́run allah subhanahu wa ta'ala ó ní iná àtọ̀yìnà kalkawthar fasalile rabbika wanhar fasalile rabbika wanhar ọlọ́run ní ìlànà nàbí iná àtọ̀yìnà kalkawthar àwọn ọlọ́run ọba ń padà fún ọ ní oore ńlá kan which is alkawthar àwọn afọ́nì tẹ̀sí oríṣiríṣi nǹkan àbí tù lọ́lọ́dún àbàtà táwọn amùsùlùmí àwa tá a bá tẹ̀lé tàníyàn ọlọ́dà kan mọ yọ mí kó láàrin wọn mọ yọ ẹyin náà kó láàrin wọn àwọn ni wọn mú bí àbàtà náà ọlọ́run ní fasalile le rabbika èrè ànábì wá kírun fún mi ọlọ́run ọba rẹ wanhar kọ́ sí gúnran wanhar kọ́ ìṣe gíríndà mọ́ kọ́ sí gúnran eléyìí já mọ̀ pé alhamdulilah ẹ̀rí rèé lórí pé ká ṣe kí ni ká gúnran fún allah subhanahu wa ta'ala aya rẹ ni ẹ bákanáà anabiwa muhammad sallallahu alaihi wasallam hadith hadith afa wa anas ibn malik radiyallahu ta'ala an hadith ibn sahih bukhari isim ibn sahih muslim ani anas so pe dhaha an-nabiy sallallahu alaihi wasallam bi kabshayn anabi wa muhammad sallallahu alaihi wasallam o pa eran leya bi kabshayn amlahayn aqranayn o pẹ̀ràn léyà pẹ̀lú àgbò méjì tó dúró dáadáa tó níwò dáadáa tó funfun dáadáa bá nabi wa muhammad sallallahu alaihi wasallam o pa ẹran léyà pẹ̀lú àgbò méjì dhabahahuma biyadi ọwọ́ rẹ̀ gangan ló sì fi pa wọ́n wasamma ó ṣe bismillahi kó tó pa wọ́n wakabbar ó sì ṣe allahu akbar ìyẹn ni pé bismillah wàllahu akbar gbọ́dọ̀ tá a nàbí wíre kó tó pa wọn wà wádọ̀ àríjìláhu aláṣọ̀fà híhà ànábì sì gbé ẹsẹ̀ rẹ̀ báyìí ó gbé lébi ọrùn ẹran yẹn nígbà tó fẹ́ dùnmọ̀ wọn eléyìí já mọ̀ pé wọ́n bá bí mùsùlùmí nìsín èyí ṣe dẹ́bi ń pẹran ọlọ́lọ́ ọba sọ́nù alukur'ani pé fasalile rabbika wanhar ọ̀rọ̀ kan bẹ láàrin yẹn táwọn èèyàn máa patán rẹ̀ wọ́n ní gbàtọ́ máa nábì kú lọ́jọ́ iléyà lọ́lọ́run wá sọ pé iná àtọ̀ iná kalkawthar fasalile rabbika wanhar iná shani'aka wal abtar eléyìí kò rí díjoko kódà wọ́n tún tẹ̀síwájú wọ́n nítorí pé ìrònú ọmọ tó kú jọ́nà lànàbì ṣe wá fẹ́ kí irun yìí dì ló bá kábàrà ní ẹ̀ẹ̀mejì lákọ̀ọ́kọ́ ló bá kábàrà ní ẹ̀ẹ̀márùn-ún ní ẹ̀ẹ̀kejì àpá nábi báyìí pé ìgbàgbé ló bá dé ni ọlọ́run mọ̀ ní sọ́dẹ̀ sí wa lọ́wọ́ gbọ́lọ́run ọba ti fẹ́ ká mọ́ ṣe kí ni bó ti gbé ẹ̀sìn ẹ̀rẹ̀ kalẹ̀ ni alákùnrin hal ẹ̀rí méjì tásà ní fún wa rè ẹlẹ́ẹ̀kẹta wá ni pé wà á jùmọ̀ alimusulimu náà alámasùrù ẹ̀yà ti kúndùn ẹ̀yà àwọn mùsùlùmí wa panupọ̀ náà lórí pé ìmọ̀ pẹ̀ranléyà ẹ̀sìn wa ni ọlọ́run mọ́ṣáà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ tọ́ bàbá tí wà mọ̀ pọ́lọ́ pàṣẹ ànábì ṣe ànábì pàṣẹ
gbogbo musulumi náà sì panupọ̀ lórí ẹ̀ lórí pé ká pa ẹran léa. In tó wá kù ni pé kí wá nìdájọ́ ká pẹran, kí nìdájọ́ ká pẹran. Ẹran pípa àwọn onímọ̀ ọ̀nà méjì lọ̀rọ̀ rán wọn lórí lórí rẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́, wọ́n ní ẹran léa ọ̀rọ̀ yẹn ni lórí gbogbo ẹni tó bá ti lu ẹran, kódà kó má lu ata, kódà kó má lu epo, kódà kó má lu oyọ̀. Ṣé ó ti lówó ẹran náà, ọ̀ràn yẹn ò ní kópa. A ní ẹ̀rí wa ń kọ́ wọn níbẹ̀ tí ẹ̀pá tí ìsìláàmù tá a bá sí pẹ̀lú kí ni jama adéla ẹ̀rí ọmọ yáàbí tí wọn náà ń gbọ́ mi lélu gbogbo tó bá sí nínú ìsìláàmù bilmara bil adéla ṣe ìsìláàmù rẹ pẹ̀lú kí ni pẹ̀lú ẹ̀rí ni máa ma tọ́ sí máa ma kàn wò yàn máa ṣe alùfún náà wò yàn nínú ọgbà mi náà ṣe kí ni mo ní irùngbọ̀n adífìwó ló dé anírùngbọ̀n èyí ò lọ fi ní irùngbọ̀n ẹlẹ́ tó báyá má ní àwọn alùsùn náà máa ń fa ṣòkòtò sókè ẹ̀rí wo ló ní a máa fa ṣòkòtò sókè tí ṣòkòtò wa fi ṣe sofé sofé ẹ̀rí wo ló sọ bẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ́ tọ́ bá ti mọ́ tí wọ́n náà kàn nígbà wọ̀nyí ustaasu ń ṣe bí àṣà wọn tọ́ bá kéwìn dáadáa ustaasu wọn ṣe ustaasu ṣe ni wọn náà ṣe ń ṣe ọ́fìlẹ̀ láì pé ọjọ́ ẹ̀rí wo ló sọ fún wa epo náà yẹn ò ní ká máa pa ẹran léa ó mẹ́rin wà wọ́n ní ayà takílẹ̀ kan yẹn náà pẹ̀tọ́rí ayà yẹn àṣẹ ló bá dé olúwa ní fasalilirọ̀ bíkà kírun folúwa rẹ̀ wà ní ha sìgúnra lẹ́yìn tó bá kírun yídí ọ̀hún tán. Ayà yìí ṣe tí wọ́n sọ fún wa ni pé dandan ni ká pẹran ni àwọn àlùfáà àwọn àfẹsì lórí ayà yìí wọ́n láwọn ògbà pé tí ayà yìí ń sọ òun ni pé dandan ni kọ́ pẹran o pé táyà yìí kan àdírẹ́sì ni pé sọ́lélélá inú tó fẹ́ kí o ọlọ́run ni ó kí fún torí ìgbà sọ́lí lírọ̀ bíkà ló wà mẹ́ one har ajásí pé one har lírọ̀ bíkà pẹran àmẹ́ta lọ pa fún olúwa rẹ̀ ni ó pa fún èyí ń jáde àkọ́kọ́ ìpè ẹ̀rí yìí tó bá rí bẹ́ẹ̀ ẹ̀rí ni òjòkótó láti lè fi sọ fún wa pé dandan ni kí a pa ẹran ìléa. Wọ́n tún mẹ́rin mi wá àwọn ẹ̀rí tá mú wá pọ̀ ọlọ́kan òjọ̀ kan àmọ́ àwọn tó strong jù nínú ẹ̀rí wọn lélẹ̀ yìí àwọn tá tún ní ọ̀ràn yẹn ni wọ́n tún mú àdífì mi wá o àdífì yìí àbí ìhòòrò ìrọ̀tà rọ̀dí aláhù àdì àṣàhàbí ìrìjẹ̀lì sàábí alákọ̀ọ́lẹ̀ sàábí àgbà sàábí olódodo sàábí ànábí alálùbáríkà àbú ìhòòrò abdulrahman ibn sakhr rọ̀dí aláhù anhu wa an sahaba ti ajma'i sàábí ojú pé ó ya olódodo títí títí òdodo ló bá ló pẹ̀lú ànábí ó ní òdodo yìí náà sì ni ó bá kọjá lọ sí àkìyàmù ọlọ́mọsàbà yọrù sí àbú ìhòòrò rọ̀dí aláhù anhu àbú ìhòòrò ó lá nígbà muhammad sallallahu alaihi wasallam sọ pé mankana lahu sa'a ẹnikẹ́ni tó bá ti nígbà láàyè tó wó ń bẹ lọ́wọ́ rẹ wàlámiyò dọ́hì anábì nílùú ẹni nì owó tí ó fi ẹran ń bẹ lọ́wọ́ rẹ kó sì pẹ́rán fàlà yẹkọrọbánà mùsọ̀lánà wọn lànàbì nílùú ẹni bá nù bàbá ti ń kírun yídì kò gbọdọ̀ dé yídì wa wá kírun kó wá bọ́ méjì ó ti lọ lè ṣe tiẹ̀ kò gbọdọ̀ dé yídì wa kó wá ṣe kí ni kó wá kírun ó bá sì ní yídì wa mùsọ̀lánà yídì àwa mùsùlùmí ni o bàbá gbé yídì kalẹ̀ ní ẹgbẹ́ ọlọ́jà bíi bí ó bá fi lè wá yídì wa yà yìí ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ibi tí yídì mùsùlùmí bá wà má ṣe kí ni má jẹ́ àríwá mẹ́ ìwọ tó lówó ẹran tó ṣe kí ni tó pa. Àwọn àfún ni hadith wọ́n ní wẹ́ hadith yìí àwọn gbà fún lálàáfíà àwọn kan ní àmọ́ ìlálàáfíà rẹ̀ ọ̀dọ̀ àbúròyìnrọ̀ ló dé pé àbúròyìnrọ̀ ló sọ̀rọ̀ ni láti lè fi encourage àwọn mùsùlùmí lórí kí wọ́n pa ẹran. Àwọn mìíràn àbúrò hadith ní irọ́ o àbúròyìnrọ̀ ṣàfitì rẹ̀ sọ́dọ̀ anabi wa muhammad ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ anabi èyí ò láwọn mìíràn fà wá mú nàfi wá ní tó bá rí bẹ́ẹ̀ á já sí pé dandan tipátipá ó ní a gbọ́dọ̀ fi máa pa ẹran ìléa. Àbúrò aláwọ̀ àlàm àwọn afẹ́ ẹlẹ́ẹ̀kejì
àwọn náà bá sọ̀rọ̀ àwọn lẹ́ran léyà àwọn ògbà pé dandan ní kí yóò pa ò jẹ́sẹ́ yìí náà lẹ́rí àbọ̀rọ̀ fẹ́nu ni wọ́n ní fẹ́nu kẹ́ eléri ibú ní òfẹ́ sọ̀rọ̀ nínú islam ni ó máa wá fi ìfẹ́nu rẹ̀ sọ gbogbo dábà máa sọ nínú islam ó gbọ́dọ̀ jẹ́ ti ń bẹ lórí kíní jama lórí ẹ̀rí ni igbe ẹ̀rí tó wá lórí àwọn ọ̀rọ̀ yìí ó jẹ́ káwọn rò pé ó dàbí fẹ́ran léyà kìí ṣe nọmba túláàsì nọmba tó bá lágbára tó tó ṣẹ́kù ni wọ́n ní kí ló dé wọ́n níbẹ̀ ni kódà àwọn tí wọ́n sọ ilé inú àwọn àlùfáà àwọn ni wọ́n wá pọ̀ jù gẹ́gẹ́ bí imam malik al-imam shafi alayhi rahmatullah al-imam ahmad àti àwọn míì nínú àwọn àgbààgbà àfáà nínú àwọn àfáà tí wọ́n ti lọ ẹ̀jẹ̀ kí ló dé wọ́n alákọ̀ọ́kọ́ ni hadith ummi salam hadith dákí lánàá tá a ṣàlàyé rẹ̀ lánàá aládìfì yẹn abáwọ adìfì yẹn ṣe wá adìfì yẹn jẹ́ àmọ̀ pé dandan kọ́ ǹjẹ́ bíi tíbò wọ́n ní orí pé ní dáadáa nàbì sọ bí adìfì mi sàlámọ́ ni pé ìdàdá kọ́látìlá àṣẹ tí mẹ́wàá àkọ́kọ́ dùnú hijab ti wọlé wà àrọ́ọ̀dà àhàdùkùn ayùdọ́hì wà àrọ́ọ̀dà tẹ́nì kọ̀ọ̀kan nu yín sì ń gbèrò tẹ́yìn intent tó wù yín láti pa ẹran léyà fàlà yàmà sàmì ṣáàrì yìí wà bá ṣáàrì yìí ṣe à irú ẹni bí ò gbọdọ̀ mú kankan lára rẹ̀ kò gbọdọ̀ mú kò gbọdọ̀ mú èkánná àwọn àlùfáà yìí wájú kò síbi gbólóhùn kan bẹ̀ pé gbólóhùn tá a lọ sọ pé wà àrọ́ọ̀dà àhàdókò tẹ́nì kọ̀ọ̀kan nu yín dẹ̀ gbèrò pé ká ní dójú ọ̀nà yẹn ni ànábì ò ní ní tẹ́nì kọ̀ọ̀kan nu yín gbèrò yóò sọ ni pé tí léyà bá ti dé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pẹ̀rọ tó jọ ọ̀nà lé ọ̀ràn yẹn léyìn lórí ni ẹ gbọ́dọ̀ ṣe báyìí ẹ gbọ́dọ̀ ṣe báyìí wọ́n ní àmọ́ ń gbà ó ti ń ṣàbí tiẹ̀ pé tẹ́nì kọ̀ọ̀kan nu yín sì gbèrò ó ń já sí pé nǹkan ni ò já mọ́ ọ̀ràn yẹn eléyìí ó jẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́ tí àwọn àlùfáà tí àwọn ọmọ wa wọ́n ní ẹlẹ́ẹ̀kejì gan ni pé ayé mahama yóò sọ́jọ́ sọ̀rọ̀ ànábùwà muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́wọ́ ọba gbẹ́ran léyà lọ́wọ́ yìí tó pàṣẹ rẹ̀ fún yìí ó kọ́ àwọn sọ̀hábà rẹ̀ báwọn sọ̀hábà tà nábì kọ́ gbogbo wa láti mọ̀ pé ọmọ kéwú tí mo ń gbẹ̀kọ́ ó làwọn sàábì ànábùwà muhammad ọmọ kéwú tó sì tẹ̀lé ẹ̀kọ́ ó làwọn ọmọlẹ́yìn ànábùwà muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n sì dúó bó ti yẹ kí èèyàn dúó àwọn aláwọn sọ̀hábà yìí gan àwọn gan ò rí bẹ́ẹ̀ pọ́nrán yẹn ní ká mọ̀ pẹ̀ràn léyà àwọn sọ̀hábà wọ́n ní bẹ́ẹ̀ ẹ máa kówó ọ̀dà ká máa rí ká lè máa mọ̀ àfáwà lè máa wárìdì alẹ́ rahmatulah ayé alhaawi wọn àwọn ni wọ́n sọ gbólóhùn kan wọ́n ní wàrúwì àni sọ̀hábà radiyallahu anhu máa yẹ ní àqidu bíi ijmaa ala suqut al-wujuh wọ́n ní àwọn ọ̀rọ̀ kan wọ́n látọ̀dọ̀ àwọn sọ̀hábà táwọn ọ̀rọ̀ yẹn padà jẹ́ àmọ̀ pé pípẹ̀ràn léyà yìí ọ̀ràn yẹn kọ́ ẹni bá lágbára rẹ̀ olú yẹn kó máa pa ẹni tí ò bá wá pa kò ní gbẹ̀ṣẹ̀ tó ní tùmọ̀ ojú ọ̀ràn yẹn kò ojú ọ̀ràn yẹn ni pé bó bá ẹni ṣe gbọ́ ọ̀ràn yẹn ni ẹni bá lówó ẹran tí ò bá pa ó ti bẹ̀ṣẹ̀ nú o ó lè ṣe sábà bíi owó ọ̀nà nu ojú mọ́ rẹ̀ nú o ọ̀nà àwọn awò pípẹ́ ẹlú táwọn alílátọ̀dọ̀ àwọn sọ̀hábà yìí kò ní jẹ́ pé iṣẹ́ tó lè gbé ni wọn náà ni kán wá máa fi ru iṣẹ́ bẹ́ẹ̀ ká ṣe kí ni kán máa fi jáfara kò ní jẹ́ pé iṣẹ́ tí wọ́n fi ṣe ọlọ́run ọba ni kán wá mú ru iṣẹ́ bẹ́ẹ̀ kán máa fọwọ́ jọ̀bẹ́kẹ́ kán máa fi mú nínú àwọn ọ̀rọ̀ yìí wọ́n gbẹ́gbẹ́ àwọn ọ̀rọ̀ kan wọ́n ní abubakar siddiq radiyallahu anhu umar ibn al-khattab radiyallahu ta'ala anhu wa ani sahabat ajma'in aláwọ̀ méjèèjì ọdún léyà ó sì dé wọ́n sì mọ̀ọ́mọ̀ wọn ò sì ní pẹ̀ràn ẹ mẹ́gbàgbé o ipò wo la abubakar wà lẹ́yìn ànábì nígbà ànábì lọ tán khalifatu rasulillah ẹni ó kù ní ipò ànábì ní orí àga ànábì fáwọn mùsùlùmí lẹ́yìn ipò ànábì onítání abubakar ẹni tó wá wà nípò lórí gbogbo mùsùlùmí kó wá mọ̀ pẹ̀ràn ẹ̀ràn léyà ẹ dákun ṣé tàyí lówó ni àbítàyí rẹ̀ràn rà owó la ni ò ní ni àbí kò rẹ́ran rà ó dẹ̀ wá fà abubakar lẹ̀ ká ní ẹgbọ́dún méjì ó lé àbọ́dún mẹ́ta ń lọ náà ni làbubakar lò ó dá umar ibn al-khattab radiyallahu anhu ó tún lu ọdún tó pọ̀ wọ́n lòun náà ilé yóò sì dé ńgbà mi báyìí kò sì ní pẹ̀ràn léyà ìjà ọmọ tó fà á ìjà àgbọ̀yé ẹja tó lọ sọ́dọ̀ sàábì mi ìyún ni abu mas'ud al-ansari radiyallahu anhu wa ani sahabati ajma'in ó ló sọ náà rẹ̀ ó ní inni la ada'u al-adha ó lé mi mọ̀ọ́mọ̀ọ́mọ̀ ilé yóò dé báyìí
wa ni peran leya wa inni la munsir oni mesi ni ke se ti wi won epo abi ta irowo ra o ke se ti wi won eran abi ta irowo ra o agbara mi ka kin reran daada oni ama makhafata ayarani jirani annahu hatmun alai o la won ladugo mi ni mo tori won mo peran tori awon tin gbe ladugo mi ni o ni tori pe ngba ba ti ri tin peran ni won le mo pe a je pe ase ni pipa ye se oran yan to le ma ti ki gbogbo gbaleya o na ni mo peran won le ma wo mi pe ah in to fi ni bo mo ke wa nabi mo peran ni gbogbo odun leya a ja si pe eran leya ni pipa nko oran yan lo je amo hun mo mo fi le tori aladugo ohun na kan le keko ni ara to eleyi o la wa alfa ti won leran leya kujona ya o la won eri ti won ko wa wallahu a'lam olorun ba ni mare ona ni oye korojuro lo si ni ma ju gbogbo e da re lo ah pelu iwadi die atawon alaye die da ri se yi eyi to fe ma jo ko fese mule ni pe gbogbo eni ba lagbara ti peran leya o se kini o pa o ama eni ba lagbara ti o pa tu gbese ni a lero pe boya ko gbese amo official janna re o se kini official ise ti o mo boyo olohun o tewo gba o se kini official pataki julo ta nabi ba te le ma so nke ninu oro ta ti ka lo si waju ipe man kana la usa eni keni to ba ni igba lai wala mi udhi ti o wa peran fala yaqrabanna musallana kiru eni be o ma de ko ma de bi ta ti kiru jama muslimi ile jasi pe ka ko eko kan ipe eran yen eja mu lokokodo baba ti e le so po gbese to ba peran amo wo pe si aljanna ni ewo si lo se lo bira anu olohun awo mo iwo go mo ko sa fa tenu re gba pe wo ta ti ko ba tin kiru gbagbe aljanna ti daju ori iwo le mo ro pe o le ro pa koda o le ro pe si oran yan lo fi wa aljanna ko ye pe ise tolohun wo pada consider mo lara lati le so di o ma aljanna ise kan to ti e foju si lara ni se bo bene bene ko do bene on gan won la lagbere ni elese ni se bo ni nkoja lo nibi ti nkoja lo nbe na lo ti ri aja kan ti aja yi ti ro kirika kanga in ro kirika kanga o gbe gbe aja aja fe mu mi ajo wa mo bi o ti mu won lo bene alagbere o si sumo bi kanga o o wa ti ri pe o gbe gbe aja mo gba pe o aja to ye pe nke gbe ninu islam aja ta gbodo mo je ninu islam olorun mo se mi ati lawon ijo ajaja to lawon kan ti nbe ni gboro awon ijo kini won ijo ajaja ni won gbogbo won to nbe ninu ijo ajaja ojo bi ru ijo be le mo jaja o mo jaja o a wa mo boya won ijo ajaja boya aja la won ti bi pa eran leya ayu e kon a mo boya aja la won bi pa eran leya àmọ́ ẹ bá sá pàjá yín mọ́kúndé àyè tó ráwọ̀ ní wọ́n jẹ́ nínú inú ajá rẹ̀ àwa yìí ṣe ìjọ àjàjá ní àyè ìjọ mọ́jàjá ní kí ni inú ìjọ ti wá ẹgbẹ́ bọ́lá ọba ti ní a mọ́ jẹ ajá tọ́ obìnrin yìí bá rí ajá ó sì bọ́ bí alágbèrè nípa ó sì mú bàtà rẹ̀ lẹ́sẹ̀ bàtà gbogbo táwọn aṣẹ́wó máa ń wọ̀nù ọmọ bàtà tó máa ń ní yìí tó máa ń gàun àwọn àlùfà wọn ṣàlàyé nínú islam àwọn bàtà tí ìlì rẹ bá ti gàgbà obìnrin mùsùlùmí máa avoid ẹ a tó bọ́ sí wọ́n sí ọjọ́ rí àwọn obìnrin máa ń kóra wọn sínú wàhálà bàtà tó wọ̀ tí ó yin ọlọ́run ẹsẹ̀ kí ló ń kóra rẹ sí wàhálà sí nítorí àwọn ọkùnrin tí gbẹ ń gbòòrò náà wọ́n jẹ́ mọ́kò bá lè jà máa ra rẹ ó bàtà tí ọ̀ rí pẹ̀lú àlàáfíà pẹ̀lú fọkànbalẹ̀ àní ọmọ soge ọlọ́run bá gbà yín láyè kẹ́ soge bó jẹ́ pé oge tóbìnrin bá ṣe nínú ilé ọkọ rẹ ni ọ soge sí lọ́rùn mọ́ soge sáwà ń gbòòrò ọkọ rẹ ni ọ ṣe kí ni ó ní ọ soge sí lọ́rùn obìnrin yìí alágbèrè bàtà rẹ tó wá wọ̀nyí ó sì bó bàtà rẹ lẹ́sẹ̀ ó bá bọ́ síbi kànga kànga ni òjì í sì ní bàtà rẹ sínú omi ń fi ń bu omi jáde ajá ti ti ń ya hán tó gbẹ ti gbẹ ń máa ń fún ajá nínú omi ó tún kí bàtà rẹ bọ́ omi ó tún fi fún ajá nínú omi ó tún kí bàtà rẹ bọ́ omi ó tún fi fún ajá nínú omi nígbà tí ó fún lómi ajaba rẹ gbẹ ajaba bá tiẹ̀ lọ obìnrin náà báwo bàtà rẹ bàbá lọ ọlọ ni ẹ ìwọ́sẹ̀ ìwà alágbèrè ìní iná làájọ túbá kò níṣẹ́ àgbèrè
gbogbo ẹsẹ tó ti wá ṣẹ̀ṣẹ̀ yìí àforíjì ọ̀ ìwọ náà ti di ọmọ àjẹ́nà ọlọ́run dákun ìrò rí báyìí fọ́nàdé àti inú ọmọ rí gbà á ń fi lè sọ fúnra wa pé kò dìgbà tí iṣẹ́ bá tún jẹ́ sí ọ̀ràn èèyàn ká tó máa gba ládàá ní lórí so iṣẹ́ lè mọ́ jọ ọ̀ràn èèyàn téèyàn ó sì mọ ṣe kínú ìjọba téèyàn ó sì gba ládàá tó pọ̀ bù háyà pàápàá ó lè yóò sì mọ́ gbà lórí irúṣẹ́ bẹ́ẹ̀ so ẹran léyà tábáwò wá di ta ṣe lọ́ta ṣe wọ̀nyí ta padà wá àráàbù síbi pé ó dàbí pé ẹran léyà yóò kì í ṣe ọ̀ràn èèyàn ìyẹn ò túmọ̀ sí pé ká mọ́ mójútó bó ti yẹ kí á ṣe kí ni ká mójútó torí iṣẹ́ wò láàbì lálejẹ́ náà á ṣe kí ni àdàmà ọlọ́run mọ́ṣá fúnyà àti iná ní ládá nídìí àwọn iṣẹ́ yìí bákan náà irú ẹran wo olówó iléyà ọlọ́run bàbá subhanahu wa ta'ala inú súrọ́tù hajj ayah 34 ọlọ́run bá ní lèyẹ́ kúrú súnmọ́ lọ́ọ̀yà aláàmà rọ̀sákọ̀ọ́ min bá yìí mẹ́tìl àná'am ẹ̀rí bá yìí mẹ́tìl àná'am àná'am yìí òun làwọn ẹran tó wọlé ya àwọn ẹran wo wà ní àná'am àkọ́kọ́ nu wọn ó ní al-ibil ní dáńpé ní al-ibil ó ní rànkúmi ẹ̀ẹ́kejì al-bakar ní dáńpé ní al-bakar ó ní màlúù ẹ̀ẹ́kẹta abdu'an wal-ma'iz bákan náà àgbò bákan náà ògùnfe ṣẹlẹ àwọn ẹran ìran ẹran mẹrẹẹrin yìí àwọn ni ẹran iléyà màlúù àgbò pàmí sọrí ràkúnmí màlúù àgbò àgùntàn àwọn mẹrẹẹrin wọn wọnyí àwọn yìí là ń pè ní àwọn àlùmáàbá al-anam àwọn ẹran iléyà nù àwọn ẹran yìí ó ní àwọn ẹran tá a láǹfààní àti lè pa àwọn onímọ̀ wọn parúpọ̀ pé lẹ́yìn ìran àwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin ta kà yìí ìran ẹran míì kò wọnú ẹ̀ kò bá jẹ́ ẹran tí òun náà lẹ́nu kò bá jẹ́ ẹran tó nǹkan lè ta ìjẹ́ síta gbogbo orú àwọn ẹran míì bẹ́ẹ̀ kò ṣe kí ni kò wọlé ya o bó jẹ́ ipá nínú àwọn àfáà العلامة ابن حزم من الأندلس عليه رحمة الله ها متى هو مش قال لكم في أبي نعم ابن حزم من الأندلس عليه رحمة الله أهوا صنورا نواني أه أنا ليه أجي على دوبام إكبي بوغبير تاباساتي من جي هنا لجيني olówaléyà ó ní gbogbo ẹran kódà yìí tó bá dàbí ẹyẹ ganan alẹ́sẹ́gínì àlèpá bíru adìẹ bíru pẹ́pẹ́yẹ bíru gíìs ọba mẹ́yìn náà lẹ́ẹ̀tọ́ dùn kí lọ ṣe ó ọ̀pá ẹran léyà nù á àkàràbà kó mọ́lọ́wà ẹ̀rí tí wá ń kọ́ ọní bẹ́ẹ̀ni ọní wà tájàbí kọ́ ní bilal wọ́n lọ́rọ̀ tí bilal tó jẹ́ sáyé ànábì olùpẹ̀rù ànábì ọ̀rọ̀ tí bilal wá sọ ọ̀rọ̀ ní ibnu hazm wá tẹ̀lé kílọ̀rọ̀ bilal bilal ni máa kúntù ubali láwùrọ̀ haitu bidik máa kúntù ubali láwùrọ̀ haitu bidik ó lè mi ò kí ẹ kò bá jẹ́ pé n tí mo pa fún léyà ó la kò pa díẹ̀ ó gba àwọn bilal àtàwọn yókù rà máa kúntù ubali láwùrọ̀ haitu bidik ó lé mi ò kí ẹ kò bá jẹ́ pé n tí mo pa níléyà ó ní kíni ó ń la kókó adìẹ èyí ò ní ibnu hazm rí nàbàní tó bá rí bẹ́ẹ̀ gbogbo ẹran tá a bá ti pa náà ló wọ iléyà wàhálà láyẹsẹ eléyìí ò lálàáfíà o eléyìí ò ṣe kíni jọmọ kò ní àlàáfíà bí ti lè wo kékeré mọ torí pé ọ̀rọ̀ tí bilalu sọ kì í sọ̀rọ̀ ẹ ti ń sọ fún wa pé ẹran adìẹ wọléyà ìdáyà gbóyè mi ọ̀rọ̀ ni pé irú ẹ̀yìn yorùbá náà tẹ́lómi ò mọ ní ẹran ọbẹ̀ mímọ̀ bẹ́ẹ̀ sílẹ̀ irọ́ ọmọ tí iléyà bá dé bí ìbára ẹran pa tó wọlé yá kọ́ládìẹ náà mo bá dá dùbúlẹ̀ tí mo dùnbù rẹ̀ ìyí wọn kọ́ mo ti pẹ́ náà mìíràn sì ti pa nǹkan àwa náà mọ̀ jẹ́ yìí nínú ilé wa so alákùnlé ha ọ̀rọ̀ ni ò lálàáfíà ètò lálàáfíà náà nígbà àwọn ìran ẹran mẹ́rẹ̀ẹ̀rin ilé
ọlọ́run máa ṣàfún wa ní àgbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni pé anábíwá Muhammad sallallahu alaihi wasallam bóyá ẹran tó pín fáwọn sábẹ́ kan fi pẹran ni kan fi pa léyà ni àbẹ́ ẹran tó ń gangan pa fún rẹ̀ fún léyà àgbọ̀ kó pa nǹkan ní yàtọ̀ sí ìran àwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin eléyìí ti àdárúkọ. Ká wá gbàgbọ́ yé ẹ wá rí àwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin tá a dárúkọ yìí àwọn ẹran yìí náà ní ẹ̀kọ́ ó sì ní àwọn tó dè wọ́n. Amal ibil wal baqa sẹ́rí màálùú àmì nàkúmí àti màálùú ẹran tó wọlé yá ni wọ́n dáadáa. Kódó yà mí lẹ́nu ẹ̀rọ ọlọ́run ọba kan pè mí láìpẹ́ wọ́n ní ẹjọ́ ǹjẹ́ màálùú wọlé yá á tààrà màálùú ṣe kí ni ó wọlé yá kìí ṣe àgbò nìkan ni ó wọlé yá. Àmọ́ sẹ́rí tó fa tí àgbò tọrọ fi pọ̀ lórí àgbò ni pé torí pé ànábì sallallahu alaihi wasallam ìgbà tí ó pẹran léyà kí ló lò àgbò. Àwọn àlùfáà náà ń gbà wá dẹnu tíra ìfàǹfà mímọ̀ náà wá lọ láàrin àwọn àlùfáà lórí pé àgbò ló lọ́lá jù ká fi pa léyà ni àbí ká máa múrú àwọn ràǹkómí àti wá àwọn màálùú tó tóbi. Àwọn àlùfáà náà ẹnu wọn wá sí kínú ẹnu wọn kò lórí ẹ kódà àárín àwọn àlùfáà tí wọ́n ń gbà pé àgbò lọ́lá jù màálùú lọ. Èyí ò ló fà á lẹ́ẹ̀fì mọ́ ẹni táwọn èèyàn fi ní kàkún púpọ̀ sórí ọ̀rọ̀ àgbò àmọ́ àlàyé lórí eléyìí inṣàlá à ń bọ̀ wá bẹ láìpẹ́ kí ọlọ́run ṣàfún wa ní àsìkò. Àkọ́kọ́ wá ni pé màálùú àti àgbò ò wọlé ya ó sì rinlẹ̀ pé ànábíwá Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sahaba rẹ̀ náà wọ́n fi ràǹkómi paléyá wọ́n sì fi màálùú náà pa iléyà. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ wá gbọ́ yé lórí ọ̀rọ̀ àgbò àti màálùú ni pé àwọn àkọọ́lẹ̀ gbé wá fún wa pé èèyàn kan ó lè dá ràǹkómi pa èèyàn méjì wọ́n lè dáwọ́ jọ pa èèyàn mẹ́ta wọ́n lè dáwọ́ jọ pa mẹ́rin márùn-ún mẹ́fà méje wọ́n lè dáwọ́ jọ kí wọ́n pa màálùú wọ́n sì lè dáwọ́ jọ kí wọ́n pa àgbò. Atúwárá kọ́lẹ̀ tó jẹ́ mọ̀ pé èèyàn méje ó pọ̀jù nínú ni lórí màálùú àmọ́ ràǹkómi èèyàn mẹ́wàá èèyàn tí ẹ lè kọjá méje kán di mẹ́jọ kán di mẹ́sàn-án kán di mẹ́wàá káwọn mẹ́wàá ẹ̀wà ó sì dáwùjọ kí wọ́n sì lọ rèé pa ràǹkómi. Irú ràǹkómi kan tó polówó fún mi lọ́dún yìí ràǹkómi 400,000 naira ọlọ́run oúnjẹ tó bẹ tí ń pè mí 400,000 bẹ́ẹ̀ ràǹkómi kódà ó tún chip torí ìta àárí lọ́dún tó lọ nígbà kan tá a lọ ṣe agbábọ̀ báyìí yóò bẹ̀ẹ́ tó 500,000 naira pọ̀ eléyìí 400 ṣẹ́ ní fídíò rẹ̀ báyìí ṣé léyìí sí pọ́dún tán ní pé àwọn ló pé bẹ́ẹ̀ èló 400,000 ọlọ́run oúnjẹ tó bẹ́ẹ̀ kájú ẹ̀ káwọn òye pé ń dábàá dáadáa sí yẹn.